abe ko lawon yomi maro wo to kokini o ti dara o okay aye ta wa yi gan oni daada se wa nbe lori ilara buru wa nbe se olohun ko da aye ta la buru sa buru sa mu olohun ni ngba ta le ni o ko tele o ti dara o olohun ko da aye ta la buru bi sa buru ejo wo la da o abara ko lo dai olohun ko si daye to ni daada bi ni daada se e bi o de aye to olohun da yen kokan lori moro wa ni mo si go o lo ni aye re o illahi mulk al ardu was samawat but o ti daye yen ki lo lohun wa be lo ni bi ki ni wo fa aye se lo lohun fe lo ki se pe aye to wa no olohun lo daye gege be no ko le se ko ti ba so bi bi aburu te lo mi se ninu le to rent o ju aburu ti won se lo te lo pe ni wa inu ile lo mi lo mu go re dada be inu ile lo mi lo mu ti re dada inu ile lo mi gugu aburu mi te ko se ba won mi ti won elomi mo apa won ko mo pa yan sinu ile ko sa so te to pe awa ibi ba yo ele pa yan si awa a mu yan te pe ko tun te lo ele ba lo si jari we elomi sa buru to buru mi te ko se lo te lo ninu ile se ni olohun ko da yin ta won mi fi ra buru se pe aye yen ko lokan ṣùgbọ́n wọ́n tó wáyé kí ló ṣe nínú ayé olóògbé bàbá ń yà àmọ́lú fi ṣe ní wọ́n lásán láti nípa ìrọ̀ yàrá wú wọ́n máa ń yà mọ́ ní bíbá lásán láti ṣá rọ̀rà yàrá wú. Esa ni lo da o kawa esa ni lo ramana wa
and again seri ile kiko I ma fe da lo fe papa to ni meje ti na lo lohun fi fi la wa loju pe emi ti mo ni le kini se mi alazi ati am o fe be bi ba de emi ni ma yo yin wa amad hon be papa bi e ba pa ye emi ni fi lo papa e ma wo te hotel ya bi le te ya ba ti wo ti o ba si bo papa le to so lohun be allah Patoka mi ko elo mi ti o se gangan lo tele gari o mu ni di gibre ni mo setu alezi ati amahun mi jori wa amahun mi ne hawo ti mi kan to ti doko lo ru to ti doko ru ni o lo te o si setu oh hotel la ko se bo pe ni o ba lo o ni o gba yara to se be welcome to mo wa fe ki gogo wa na o gba yara Papa ti e lowo hotel itaye mo fe ka gba funduk hotel ni to gbe di ati awo Allah Olorun o ta yara o to ba ti o gbe di ati awo yo ta o fe de yara wa o yara wa ko la awon ba gbe kini kan alqurfa qurfa gaga ni room funduk ni hotel hotel le ni 200 room e ko tani ore mi na to bi Mais il nous a dit que tu as un groupe de rooms. Room, où est-ce que tu as un diamant? Asiba! Room, où est-ce que tu as un diamant? Asiba! Et tu as un hôtel, il y a un hôtel, il y a un hôtel, il y a un hôtel. Et il y a un hôtel, il y a un hôtel, il y a un hôtel, il y a un hôtel. Non! Non, il faut que tu as un hôtel. Et il te voit si elle est portée à l'hôtel. Agolo upload we omo wa ni o lo fi gbo yi lomo to mo ja afa afun yin ni o Masallah nto yi bi o bo to ba afa mi fi lo be o I'm sorry omo wa ninu emi lo je ngo omo wa ba se pe le ti yan ko wa fi Fatima kan gbe wa bi so e ka afo lo oda ti o ba pe wa ni si to kan lo gbe kifiri gangan pampili Agbo hotel kan ni Westin hotel ni Atlanta ni downtown Atlanta la America ke to de mo si lo be ni ati awa to mo a kan ku ni state wa as no state ni I go go de la la ni ati airport yara kan na yara ti bi face yi ye ko le wo ru ibi ti mo gba ko ba ku mo la airport tin ko ni masallah yara wa face mi ato face yara ajo lo je ni sale ni Ore ni wa ibe mo ti le bi aje ti to re. Mo si l'America mo gba man travel dada ni bi pe holiday inn ko te kan jebe brand America holiday inn mo gba hotel be ni wole pe te mo ba ti gbe ko mi si ba mo ni voucher be fun won. Irori wa nle lo ja mo hotel ni iri ko lo pa mo yan se se ku se nbe owo. Ah! Awon yan Ah! Ah! C'est là, c'est bien, et moi, hôtel, et moi, c'est bien, moi, hôtel. Ouais! Et moi, c'est bien, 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 et moi, c'est wa ma amwalukum oloni owo te ni yen ki so mu o wala auladukum eloni olowo omo ni bi se igbe to mo bi o de yo yen due oloni atowo yin atomo yin ati dukiya yin ate bi yin sunday mu lelo mi nlo wa ma amwalukum wala auladukum oloni owo yin dukiya yin ire yin awon mo yin te bi so la yin oloni kìí sàwọn yẹn ló lè gba yàrá fún wọn yín lọ́rùn o. ilẹ̀ tí dúpọ̀ ní gbogbogbò mi dáná sọ ìfà. ìyẹn ò tó yàrá gbà fún yín lọ́dọ̀ àwọn ọlọ́run ìyẹn ò tó yín súnmọ́ wa ìyẹn ò tó yín gba sútù ìyẹn ò tó yín gba deluxe ìyẹn ò tó yín gba àwọn rúùmù kéékèèké àti ńláńlá loft kò tó yín gbà.
ti aswaju to ni radi se blu ni keja ololu fe mi ni awa jo lo flo ni da ko flo e ko mo pe ba kan emi ati gbo awon kilo gbe je ekiti state governor fire se da ti fe lori oyin ko da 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 ipade kan ko ko lori a jo lo radi se aladi wa ibrahim dede egugun a igba mi wa egugun ibrahim dede ni ma gba okay fun mi yo kan pe ni pe se a le ri da lale adura joso te me reception e kan be ri ara yin aladi wa bere wa si ke wa awa ko ai mi gan ti se be de fun eyan to meta ninu awon lasumo mi ti mo fi feran si won te pe radi se mo ti gba yi ti mo fi kon wale ni keja mo kan so be mi se do hotel si ni o gbogbo yen na se pe afowo gba eyi tawo ba nawo wa awon kan owo won gba fun wa olo ni iku ati de eyin o ba fe ni yara owo o le gba influence o le gba omo o le gba dukiya o le gba voucher card o le gba credit card o le gba debit card o le gba master card o le gba visa card o le gba company name o le gba olo ni gbogbo nkan won yo le gba yara fun yin lodo awon olohun o ila amene amana wa bila soleha ni to ba ni gbagbo pelu awon olohun igbagbo yin ni o gba yara fun won wa be la sole eni ti n pa se daada eni ti n tore eni ti n saanu gbogbo won yi olohun ma ko papo lati fi fun won ni yara alubarani wa la amaleke ni mo pe yara ni wa ola ike la ohun jaza oka fi mi ma bimu wa n fi ibura ba ti a gbogbo tẹ́lì ẹ má gbé gbàgbọ́ yín sórí rẹ o kó lè rí ládàáwò gbogbo iṣẹ́ ajé ti pe ọlọ́run láwọ̀ ti máa jẹ mi ó tún kọ́ mi bí ó ti lákọ́ tọ́lọ́ bá tún á jẹ́ ọ̀dà aláàbò tó kọ́ wọn sáláṣí ìwọ olówó ṣe tí ọ̀dà ló tẹ́lì àwọn tí ń wá ó sáṣe kankan tọ́lọ́ mú pé a ìyàwó ìyàwó tọ́lọ́ bá tún sáláṣí táwà kan bá kéwọn bẹ́ẹ̀ ọlọ́run máa ń sira wọn pe esa amo si wa si bọlọ ti wi o sugbọn ta ba ni e ma ti oda ti o gbọdọ fi bi ko mo sara si right now ta ni o se san fun ta ni o se san so ti ba wa si to le gangan de se ba won eyan ti mo fi fe gbọ to lohun rara niyan ani ko si o de bi kan ku ti gba ona ti o gba bayi afi ke wa mo be a mo ko ba de to fe ni na kun yo ran eleyi lowo oda se bi tori pe ti jẹ kọọbù kan ni wọn fi ṣúgà akoro mẹrin sílẹ sọ pé ó ti dùn títí bá jẹ jọọgì kan tó bá fi ṣúgà akoro mẹrin sí kó lè dùn ohun táwọn èèyàn ń ṣe yẹn náà ẹ bá wọn fi dáadáa fomi lù gẹ́tì mi ẹ bá wọn fomi kún sódà omi dáadáa tẹ bá introdúsì wọn sí yẹn yóò kí á èyí tó bá kú díẹ̀ ká tó pé kìí ṣe gbogbo ẹsẹ̀ la mọ̀ ń mọ̀ ṣe ẹ gẹ́tì báwọn ọlọ́run kan ní tọ́ bá dógbé ẹ̀ á bá yín parẹ́ mi ṣe yìí á ti kún àwọn àṣìṣe yín àbí ìtọ́já sí lọ́rùn àbá ìparẹ́ yìí fílẹ̀ yìí kọ́ yín ni kò ti kò tẹ́ kò ti pọ̀ ẹ̀mí náà ó sì wà èmi máa ń sinmi káàkiri ìdí ìdùnnú tiẹ̀ gẹ́gẹ́ pé mo wà tí ìwà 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 ìgbà tó pọ̀ ọ́lá ẹlẹ́yìn àfáwa kí o sì tó lo hòtẹ́ẹ̀lì gbogbo àwọn ọdún pẹ́pẹ́ pé ti wá o ìṣe là ń tó ń tà sí dákun àlọ́ bá ẹni tó ní ìjọsìn yóò gbé bí ẹ ti wá ìjọ kún ẹni tí ń tajà yóò gbé bí ẹ ti dé sọ́ọ̀bù ajẹ́ nígbà gbà á tún lọ bá wọn èèyàn wa tó àtò hòtẹ́ẹ̀lì ó bá pé kí ju ẹni ti wá báyìí ọlọ́run tó wá fún alágbàáríkà yìí ta kí ni ìyẹn ilú ilú lata kí ni wọ́n fi ń gba yàrá yẹn ọ̀nà ìgbàgbọ́ wàá mi là sọ ilẹ̀ ha dáadáa ẹ̀sìn dáadáa ìṣe dáadáa èyí tẹ ẹ kọ́ ẹ mẹ́jọ okun yìí lójú pé àti débi dáa lọ àdánwò lè yí o ẹlòmíì náà tó tún kọ́ rìn àdánwò ni o ká wá bẹ̀rẹ̀ ọkọ̀ páàsì wa kọ́ mọ̀ wá jẹ́ kí bí yìí ó kú ta àmì àmì.
ko wa tu po dadi ese ni yan ta wa na amen ko mo wa je ru pe ta yi ni kan yo wa je ti wa yara tun ni nbe lohun a da po lo mo jo je pe ta yi ni kan la wo ri gba o amen amen ja puri yara gba to be ja amen owo ko la fi gba iwa esin oda alwari ko la mo le pe nbe fun o ko ro ba ti Rovati aminu Yara bojebe Ewa konfoti nite Allah Rovati aminu Yara bojebe ewa wa konfoti ma pa nite Eda kon Bo baro wa pa e si hotel ya ye ma bo kage Bele si ni si long da da Yara oro tu yara Ayo Enti o ba ili yara su long Ora ye wa o Pato ti je hotel ibite ya ti ne comfortability ni ke se pe bi to ti ko lo mo lo se but irori wa ti se wa Africa so kon Olorun o ba wa fi odo ti eyi yo fi bo ko amen o ma se to bi jere lo amen o ma ku bere si rawon yan maka amen o mo mo wa ku o si rawon yo ba mo bi ku ko si amen e yo ba sami o pa yara aye o fu ka le ja Ayo ni de mi ayo ni de mi alugo te wa adura e ja mere nkan mere ti ojo ra won